dédé wòyí, orúkọ tèmi ni Àṣàkẹ́ Akéwì. Yè ní apá kejì orúkọ yẹn agboolé kó wà nílé Ifẹ̀. Tẹ́ ẹ bá gbórúkọ agboolé rí nínú fídíò yè, ẹ jẹ́ mọ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ilé Látalẹ̀, ilé Abewé Ilá, ilé Lánasẹ̀, Àgùrọ̀ Ẹlẹ́sìn ńlá, ilé Agbógunlérí, ilé Àpatà, ilé Àròàjì, ilé Arùbíìdì, ilé Atẹ́rẹ́, ilé Àlàkà, ilé Iléǹpé, ilé Apèjì Ọ̀gọ̀, ilé Àmọ̀dó, ilé Àkúì Ògo Sọ́mọ́, ilé Akogi, ilé Jẹ́ta Ọwáfẹ́gún, ilé Sẹ̀rú, ilé Lọ́wáyalémọ, Lọ́wọ́ Àkàntì Òkè, ilé Ọba Wàrà, ilé Odò Wàrà, ilé Ọ̀dọ́lé, ilé Iléluáró, ilé Ayíngòkè Ẹ̀sọ́, ilé Bálíà, ilé Akẹran, ilé Ládàpọ̀ Àràbà, ilé Ọbaṣá, ilé Yánnígàn, ilé Awìwà, ilé Ọ̀rúntọ́ Àgà, Ọ̀rúntọ́ Adógbodò, Ọ̀rúntọ́ Àjàgùsì, Ọ̀rúntọ́ Ọdàn, Ọ̀rúntọ́ Ọjà Òjò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá gbórúkọ agboolé rí nínú fídíò yìí, ẹ tẹ̀lé mi fún apá kẹta. Ire o.